بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá. Atọ́ ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ eléyìí tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀, bákan náà fún àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ ní àpapọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, I know how it feels. Ó yé wa dáadáa. Àwa náà mọ̀. Bí ó ti ṣe já sí wípé many of us are trying to practice this Islam of ours and with sincerity. Ọ̀pọ̀ wa lẹ̀sìn yìí hùn ló fẹ́ máa practice ẹ̀ pẹ̀lú ẹ̀mí òdodo. But sometimes when we hear certain rulings or injunctions, it feels heavy. Tá a bá gbọ́ àwọn òfin mi nínú ẹ̀sìn wa yìí, ara wa kì í gbà. Á wúwo lọ́kàn wa, á wúwo létí wa. Kódà ẹlòmíì á máa wò pé kí ló dé? Ẹ wo ẹ̀sìn yìí kò le tó yìí jàre. As if someone is just making the religion hard for us. Bí ìgbà táwọn ẹnìkan kàn tiẹ̀ kàn wà níbì kan, táwọn jẹ́ pé àwọn ni wọ́n kàn ń jẹ́ kẹ́sìn yẹn ó le fún wa. Ẹ̀yin èèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí báyìí. Torí wípé ẹni tí ó gbé ẹ̀sìn yìí kalẹ̀ fún wa, òun náà l'Ọlọ́run Ọba Allah. Ẹni yìí sì wá rèé, tàbí Ọlọ́run yìí, he is the most merciful, the one who created us. Ọba aláàánú jùlọ ni. Òun ló dá wa. Bákan náà kì í ṣe èèyàn nìkan. Ó mọ ohun tá a fẹ́ ju báwa gan tiẹ̀ ṣe kíni bá a ṣe mọra wa lọ. Ó mọ̀ wá, ó mọ ohun tá a fẹ́ ju bá a ṣe mọra wa lọ. So fún ilé yìí, the problem is not with Islam at all. Rather, the problem is with our lack of understanding. Àwa la gbọ́ nǹkan yé, àìwá gbọ́ nǹkan yé wa yẹn ló wá fà tó fi dàbí pé ẹ̀sìn yìí wúwo, òfin yẹn wúwo, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ohun tá a máa ń gbé nígbà míì. Yes, many of us can read the Quran, of course, we know. In fact, some recite fluently, and some are even called alfa, bẹ́ẹ̀ ni. But when it comes to the understanding of what Allah is telling us, ibẹ̀ ni wàhálà máa wà. So most of us are left in the dark. So ìdí gan-an nìyí tí àwọn òfin yìí tó fi jẹ́ ní ti ṣe kíni tó wúwo létí wa ni tàbí fún wa láti ṣe kíni láti practicalize it. Just because the wisdom is hidden. Òye tá a fẹ́ rí gbà níbi nǹkan yẹn, ó jẹ́ n tó farasin fún wa. Nígbà tó wá farasin, ó wá fà káwọn ọ̀rọ̀ ń tà ń ká kó má ṣe kíni kó má yé ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. So what about our children? Our what? Bóò làwọn ọmọ wa? Bóò làwọn tá a gbà tọ́? Ọ̀pọ̀ wọn náà ni wọ́n ń lọ sí mọ́dírásà. Bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe ń lọ mọ́dírásà yìí, náà làwọn náà lè dá lẹ́tà kan tàbí èkejì mọ̀. Kì í ṣe ìyẹn nìkan. They can as well read. But after years, they still cannot explain the Quran they recite. Ọ̀pọ̀ ọdún lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ mọ́dírásà, ọ̀pọ̀ ọdún lẹ́yìn ìgbà tí wọ́n ti mọ̀ nǹkan kà. So àti wá mọ ohun tí wọ́n ń kà gan-an ní ìtumọ̀, ó sì ń jẹ́ nǹkan ìnira. On this, parents complain. But most times, the teacher themselves when they stop at reading. Ọ̀pọ̀ àwọn olùkọ́ àwọn ọmọ wa nílé ẹ̀kọ́ kéwú tà ń sọ yìí, ibi ká kà nǹkan yìí náà lọ́pọ̀ wọn ti dúró and no more. No more. So wọn ò kí ń ju ibi báyìí lọ. Lórí eléyìí, this just continues like that. The cycle continues, generation after generation. So báyìí ló ti ṣe máa ń lọ tipẹ́tipẹ́, tèmi àti yín náà dẹ̀ wà ń bẹ̀. Now, ẹ jẹ́ ká fi àwọn kankan yé wa ní ọ̀gọ̀ kọ̀mpútà dé. What we are going to learn in this class is not the usual question and answer we are used to, or we were used to. Àwọn náà ti mọ àwọn kankan tá a ti kà kọjá nígbà tá a ṣe wá ní kéwú, nígbà tá a ń kọ́ Kùránì lọ́dọ̀ àwọn àfáà wa. Àwọn question and answer bíi Mọ̀ Ismuka, what is your name? Min aina jit? From where are you coming from? Bolo tí ń bọ̀. Ila aina tadhhab? Where are you going? Ma huwa al-Islam? What is Islam? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú oríṣiríṣi tírà tá a wùdọ́ ní kálukú wa ti kà. So, àwọn tírà bíi Durusul Awwaliyya, part 1 to 3, fáwọn tá a bá wá láti kó, gbogbo àná làwọn tírà wọ̀nyí. Ma huwa al-Islam? Àwọn náà mọ̀ tírà tó kọ́ wa nípa kí là ń pè ní Islam, kí làwọn òpó Islam, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ta'limul Muta'allim, nínú àwọn tírà wọ̀nyí náà nìyí, and others, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. May Allah reward the authors and our teachers as well. Torí ìgbìyànjú kan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni lórí eléyìí. They gave us something to memorize, but the knowledge ended there. So pẹ̀lú àwọn tírà wọ̀nyí tá a kọ ṣáájú yìí, àwọn ẹni wọ̀nyí wọ́n fi kọ́ wa lódodo. Ṣùgbọ́n
àkànká àkàrò ni àti àgbésọ tàbí àgbérùgbésọ. Ṣùgbọ́n ìmọ̀ yẹn ibi tó parí sí nìyẹn. Then tá bá gbàgbé that we could only repeat what was written, but we could not apply it beyond that. Àbí bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí ni? Bẹ́ẹ̀ ni. But this method of ours is not like that. This method of ours is not like that. So instead of memorization, we focus on understanding. Instead of memorization, we focus on understanding. So here, we will learn where each letter and word comes from. Ibi tí ìkọ̀ọ̀kan nínú àwọn letter nínú gbólóhùn, ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ nínú gbólóhùn ibi tó ti wá, a mọ̀. Ìtumọ̀ rẹ̀, a mọ̀. Ipò rẹ̀, iṣẹ́ tó ń gbé ṣe nínú gbólóhùn, a máa mọ̀. Àti bí a ṣe ń lò wọ́n. So with this, dear listeners, you will not be locked into one text as it had you to be, or it was in the past. Rather, it will open the doors to many texts, right from the Quran to Hadith and to everyday speech. And this is the very reason tá a fi gbé Riyadu Sa'ada kalẹ̀ gangan, Riyadu Sa'ada Academy, ìdí gangan ni tá a fi gbé kalẹ̀. Àyè kan, where you go beyond reading. Àyè kan tá a gbé kalẹ̀ níbi tá a ti máa lè lọ ju kákànkànkan lọ. Bẹ́ẹ̀ ni. With simple lessons in Nahwu and Sarf, Arabic grammar. So with this, we will be able to unlock the meanings ìpele kan sí ìpele kejì, step by step, so that Quran fúnra lára ẹ̀ will be able to speak directly to our heart. Mo rò pé à ń gbọ́ mi yé díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ká tó máa lọ, nǹkan kan náà ó yẹ kí a gbọ́yé níbi tá a dé. Torí kì í ṣe gbogbo àwa tí a bá ń gbọ́ wa náà ni a máa lè bá wa bẹ̀rẹ̀. A pín wa sí ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí kìíní, ìsọ̀rí kejì, ìsọ̀rí kẹta. Àwọn ìsọ̀rí kìíní nínú prógrámù tá a gbé kalẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, wọ́n á lè bá wa lọ. Kí nìdí? A máa ṣàlàyé. Ìsọ̀rí kejì, wọ́n á lè bá wa lọ. Kí nìdí? A máa ṣàlàyé. Ìsọ̀rí kẹta, ó ṣe é ṣe kí wọ́n má lè bá wa lọ, tàbí ká sọ pé wọn ò tiẹ̀ ní lè bá wa lọ. Àwọn ìsọ̀rí kìíní, àwọn wọ̀nyí, they are able to read fluently, smoothly and clearly. Kí ló lè jẹ́ ká sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká jọ wo áyà yìí. Àwọn ìsọ̀rí kìíní, àwọn aláǹfààní àti lè kà báyìí. Ẹ jẹ́ ká jọ gbé áyà yẹn yẹ̀wò. زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير. Àti gbọ́ntàkà, àwọn kàtígórì kan nìyí. There are some of us that are able to read fluently like this, even more than this. Some are even more than this. So this category of learners will move quickly in this program. So tí kò rújú. So we are not saying they will be able to understand, or no, Ọlọ́run ló ń pè understanding, but they, however, qualify, yes, to be part of this program. So because their recitation will not slow them down. Ṣé à ń gbọ́ wáyé? So wọ́n ti qualify. Kò túmọ̀ sí pé nǹkan máa yé wọn, Ọlọ́run ló ní àgbọ́yé lọ́dọ̀, Ọlọ́run kò jọ fi yé gbogbo wa. Now category number 2, àwọn èèyàn wọn á máa ṣe báyìí kà. Ẹni bá ti fall sí irú ilé kó sì mọ̀ wípé category number 2 yẹn ló ń wà. Zama lezina kafaru alla yubasu kul bala wa rabbi latubasuna summa latunabbauna bima amiltum wa zalika ala Allahi yasir. This is category number 2. Some people fall into this. Àwọn kan bọ́n ti ṣe mọ̀ nǹkan kà lélẹ̀. Lódodo wọ́n lè má fàágùn, lódodo ibi tí ṣáda wà wọ́n lè má fi sí. Ṣùgbọ́n tí ò rújú ni wípé tí wọ́n ń kà àmọ́ bẹ́ẹ̀ ni àbọ̀ wọn yé àmọ́ tí wọ́n ń kà. So they too will benefit greatly because the focus here is understanding, not just recitation. So àwọn náà máa nípìn, wọ́n á lè bá wa lọ. Àwọn náà ti qualify fún ìdánilẹ́kọ̀ọ́ yìí láti lè join wa. Ẹ wá rí àwọn ikọ̀ ilé ẹ̀kẹta. Àwọn tí wọ́n á máa ṣe báyìí kà. Kafaruwa anala tubwa su anna. Torí àsìkò, a rí wípé irú àwọn tó bá ṣe báyìí nǹkan torí wípé n tá a fẹ́ kó wọnú ẹ̀ n tó ní ṣe pẹ̀lú kákàǹkan kásọ̀tùmẹ̀. So téèyàn bá wá ti wà tí ò bá ti lè rí nǹkan kà báyìí tó ń struggle with every word, every letter, stopping and restarting often. So this kind of learner or this category of learners are not yet ready for this class. Kí nìdí? It is not because we push them away, no.
But because it will be too heavy for them personally, á le fún wọn. Torí wípé n tó fẹ́ tú kò ì tíì rí kà, n tó fẹ́ sọ̀túnmọ̀ ẹ̀ kò ì tíì rí kà, n tó fẹ́ gbọ́yé, n tó fẹ́ gbọ́yé níbi message tí kìíní yẹn ń pass kò ì tíì rí ọ̀rọ̀ yẹn gangan kà dípò tó fẹ́ understand ìtumọ̀ rẹ̀. So they need more time to strengthen their recitation first. Then they can join us later, inshallah. Kọ́nà kò ṣe rọrùn fún wọn. So kíláàsì yìí ò sí fún spelling bí bẹ́ẹ̀ kọ́ àbá máa sọ pé wọ́n máa join wa ṣùgbọ́n ó ti ní ta focus sí. So ìdí nìyẹn ta fi ní kí wọ́n lọ brush up àti kàǹkan wọn so kó tó di pé wọ́n join wa. Kọ́nà kò ṣe rọrùn fún gbogbo wa. Ní ìtẹ̀síwájú àti ń tẹnumọ́ ilé yìí even lórí Facebook platform wọ́n yí pé a kì í ṣe scholar so ká kọ́ rule out we are not scholar so not even an alpha. Bóyá ni pé we are just a student of knowledge just like you are, yes, but with the little we are endowed, so which we have as well tested. So this method, those I taught before always said that this method works. This method works, and that is why we believe that whoever joins this training will surely be glad they did. So Ọlọ́run kó jẹ́ kí á bẹ̀rẹ̀ dáadáa kó sì jẹ́ kí á ní ìgúnlẹ̀ eléyìí tí ó ní ìgbẹ̀yìn ayọ̀ láti tóbi ọlá jẹ́ kan ṣe. So that is why I believe that whoever joins this training will surely be glad they did. So and ẹ jẹ́ kí á gbọ́yé ní ọ̀gọ̀ngàn bíbáyìí wípé wa ma as'alukum alayhi min ajr in ajriya illa ala Allahi rabbil alamin. So àrí tí ẹ̀san tàbí owó kankan láti ọ̀dọ̀ ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run bá lè kí láṣẹ sọ nínú àyà náà. So our reward is with Allah, the Lord of the world. So kọ́lọ́n kò jọ san àti àwa àti ẹ̀yin náà ní ẹ̀san olóore lórí initiative èyí tí a gbé kalẹ̀. But then how can we do this kind of learning tó bá lọ jẹ́ pé it is in our street? If it were to be in the street I live, or let's extend it to be within the community, or ká ti wá sọ pé ó ti wà tó wá tóbi jù ká sọ pé nínú ìlú wa, normally it will mean renting a place, àfi bẹ́ẹ̀ kọ́, buying boards, desks, benches, markers, kódà ọ̀rọ̀ ká sanwó sùkúù òun náà máa wọ̀, ká sanwó school fees máa wọ̀. And who will bear all that cost? Who will bear all that cost? Àwa náà ni. So in one way or the other náà, àwọn máa rí challenges látara àwọn cost wọ̀nyí. But to avoid this burden, that is why the online method is far better. Far better. How and why? 1, easy access. 2, less costly. And overall, open to everyone. In fact, there are still many people living in UK, US that will still benefit from this because aláwọn Yorùbá wa náà lọ́n rẹpẹtẹ. So ẹlòmíì máa kàn come across it lórí Facebook, lórí YouTube, ó dẹ̀ bẹ́ẹ̀ nínú wa náà tá máa share pẹ̀lú wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So that is overall. It will be open to everyone. So tó wá jẹ́ pé inú community wa láti ń ṣe nǹkan àbádùgbò wa, ṣáà ní wọn láǹfààní sí lára. So fún eléyìí, this is for Allah and Allah alone. And my hope is that together we will move from reading, inshallah, to reflection. So my brothers and sisters in faith, don't miss this chance. Please don't miss this chance. Join us, encourage your children and words, and let us begin the journey together. Bi-idhnillah. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.